Qui n'est plus le Yifou Baba? Dieu, et toi, Dieu, toi, et ta balle, ou un bête, on est moi, beaucoup, pas ou quoi, et ni, tu on est, bah, j'ai été à dire, et les gens, ou la lépo, pas nourri, et c'est que beaucoup, et beaucoup, et c'est bon, et c'est bon, akoko te kokoko ah agbelewo leleyi ke se re olese meta lati television ta so o iwo la kokoko pa e je ka kokoko so nipa ere ti egbe ariba bu na fura se ni cinema agbelewo ni cinema agbelewo nigbati won ta se bi 30,000 tabi se se ni cinema agbelewo akoko se jagojagun jagojagun mi akoko se leyin igba na la wa se madam gbetan nto si fa madam gbetan ni wipe awe eyan ro wipe ta jagun ta di mara ni kan la mo npa re pe a mo nipa pe ka soro lori nti nlo laarin ilu e wa bi se madam gbetan o ti madam gbetan dale lori ni wipe gbogbo eni ti o wu to ba fi igbo abuku soju to ba fi igbo abuku soju ete ni o fi ri to ba fi igbo abuku soju ete ni o fi ri ba mi awon yoruba ti mo se ba mi record baba le ti yo le baje awon yo bayi gori e ba fi iko abuku soju e te ni o fi ri e da po saraye ko yi e seun e seun o da bi eni ti an boko gbe ore yi lo fe ko gbe yi o lo wa ngo ta eyan lo kabuku bo ba ri ana re ti le lese titi so da ore re gbo pe ko gbe pe ko tun gbe na pe ko gbe na si o ti dabuku ibo gbe wo to gbe wo o to pe ko gbe na ti le wa yanju wo nta ma wule yanju wo ta ma kabu en ba en yewu ko ba fi igbo abuku ede ni o fi emi lo lo ba le ha emi lo lo ba le to yo si en ba bu se pe ma da gbe ton cinema agbelewo ni cinema agbe a lo play ero ye nigba na mama ta npe ni Philip ya rainbow lo se ma da gbe tan be odun wo ni boya bi 1992 iyarebu lo si madam gbe tan be iyarebu lo si madam gbe o si wa lara iya ndola nje igbe wa sori agbagbe ti lo ni iya nbe nbe o wa lara wo ndola iyarebu igbe wa sori agbagbe kabisi olo iwaro wole ti ba won keye wa yen e ba keye wa yen kabisi e je won da wa a ni je won ẹ jọ kẹyẹ wa yìí ni nítorí ìyá dáadáa ni ìyá dáadáa ni ìyá dáadáa ni wọn bí sọlọ. mo mọ kò lédè lè rí. Abatoyosi Aribabu ẹ wá gbọ́ nígbà tẹ̀yìn ṣeré eré sinimá jáde àti ṣe ìyàtọ̀ wo ló wà bẹ́ẹ̀ nípa àwọn àti ṣe àwọn ènìyàn pẹ̀lú bọ́n ṣe ń múra ní ìwà àti ṣe sí wọn ni o nínú sinimá àti ṣe àtìgbà tí ẹsẹ̀ bẹ̀rẹ̀ nígbà yẹn ẹgẹ́ bí bàbá tẹ ẹgẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ wọlé mi. ẹjẹ ká kọkọ wo iṣẹ òun gan fúnra ara rẹ ṣe rí ẹnì yòówù tí ọba fẹ ṣe dáadáa níbi iṣẹ yìí kò gbọdọ kọkọ lé owó torí tọba lé owó kò ní rí orúkọ tọba sì lówó ó lé orúkọ àìmúṣẹ mọkọ àìmúkú múṣẹ kábíyèsí la kò ṣe é méjèèjì ò ṣe é mú papọ̀ àní ṣòwò ká ṣe fáàrí. Bẹ́ẹ̀ bá sọ́wọ́ tó ṣe fáàrí ọjọ́ kan náà ni ọ̀tá gbá tán. A ní sòwò ká ṣe fáàrí. Ọjọ́ kan ni ọ̀tá gbá tán. So nípàdé èyí nígbà táwa bẹ̀rẹ̀ a bẹ̀rẹ̀ wípé àníṣe yẹn káwa ní òtí ẹ̀ sí ká lórúkọ. Ká lórúkọ. A yìí retí nǹkan kan wípé bàbá ti ṣeré táwa máa bẹ̀rẹ̀ ẹ̀dá kò ṣe ṣe ń dáadáa ṣe tá a ṣe dáa tí a bá ti lọ́dà ìnáwó ọdún. Bí iṣẹ́ kan bá gbé aná lẹ̀ gbà lónìí ọba tó di lọ́la. A tún dìde, a tún lọ, a tún wá bómi lọ. Ó lè bá a dá. Ṣùgbọ́n àwọn ọmọ ètò nìyẹn. Kí ni ìmọ̀ràn yìí fún wọn? Wọ́n wà wọ́n gbọ́ abá. Ìmọ̀ràn mi ni pé kí wọ́n ó gbìyànjú ni káà náà ó ṣe dáadáa kí wọ́n ó ṣe dáadáa lórí ti à ń ṣe lọ. Torí wípé etí wọn ń dì táwọn dì mọ́ kì í ṣara rẹ̀. Wọ́n máa wo fíìmù kan, wọ́n máa yìnbọn, wọ́n máa ṣe kinní. Lóòótọ́ ibi tí nǹkan yẹn padà já sí. Ọmọ ń já sí ibi tí ó burú ọmọ tó bá rí ìyá ẹ̀fẹ́
ati mo pe yo pada kabu leyin mi ben omo to ba rin hoho koni si ku omo luabi kabiso lo koni si ku omo luabi suba ke o ya to ri na ri nkan mo o ti ma npe o ti ma npe o ma npe lopo lopo ki mo gbiyanju lati joko ki won ma ko story to ba ti odo wa bi inu nile yo ba wa ire hoho ben a ire hoho ben ipa wo le wa nko ile be yin agbalagba ti en ko ta nipa emo tabi ofin tabi agbe kale kan se bi egbe wa ben egbe ipa wo le nko e se egbe ba egbe ba ba wo cinema nu leta ni emo wa bota ki se to da o ye se to ye ko ri be ki se to da egbe gbiyanju lati ma so fun won yin pe nte n se yi o ku die kaasi ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lè jẹ́ wípé wọ́n lé ẹgbẹ̀rún kìlọ̀ kò tó fẹ́ni tí ọlọ́run gbọ́ ìtì wù kò rí ẹgbẹ̀rún kìlọ̀ kò tó fẹ́ni tí ọlọ́run gbọ́ kàbíyèsí ọ̀nà bí a bá bá ní sọ̀rọ̀ ní kọ̀kọ̀ bá a bá bá ní sọ̀rọ̀ ní bàbá nígbà ọjọ́ gbé kọ́mọ wọ̀ lẹ́lẹ́wù ẹlẹ́nu rírì lọ lámòóyá rẹ̀ ọmọjọ́ padà ẹ̀ lọ gbálù a ti ṣe olo ni owó tó ń lò láti fi ṣiṣẹ́ ó ṣeéṣe o bàbá ẹ̀ ló fún ni o ẹgbẹ́ kan ló wà nílùú èkó olóòní ni o olóṣà ni ìpẹ kí ó sì pé àwa pé àwa bó ṣe ni ṣùgbọ́n tá a bá ti rí wípé iṣẹ́ mi ń bẹ tó jẹ́ pé yóò kàn wá lábùkù àní ṣe ẹ ní ló ń bẹ ẹyin tẹ ń wò wá tẹ gbọ wọ ẹ ṣe bẹ ẹ ṣe ń wò wá ẹ máa bá wa ṣí ẹ ògbóǹtarìgì ni bàbá nínú àwọn àgbàlagbà onítìátà tọ́bì ìlú ìbàdàn ṣe ìbùjókòó kábíyèsí rere nígbà rẹ̀ ọ̀làdòkó ìṣọ̀lá bábi dúró olúkáyọ̀dé wọ́n ní kábíyèsí rere nígbà rẹ̀ jamse pretty aláròṣe ganiyu ọ̀làwálẹ̀ ismail mc foka